àti ìdọ̀bà ìlú Ìlọrin àti ojúde ọba Ìjẹ̀bú Òde. Èyí tèmi mọ̀ ní wípé ọdún iléyá náà lájọ fi sọrí. Lóòótọ́ àti lódodo èmi sọmọ Ìlọrin, mi ò sì sọmọ Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n ojúlówó ọmọ Yorùbá ni mí. Ṣùgbọ́n ayẹyẹ méjèèjì yẹn, ohun tó fojú hàn gbangba ni pé ọdún iléyá òun la fi sọrí. Ojúde ọba tí wọ́n ń ṣe ní Ìjẹ̀bú Òde yẹn, ohun tá a gbọ́ nínú ìtàn ni pé ó ti ń súnmọ́, ó ti lọ bí 200 years ago tí wọ́n ti ń ṣe ojúde ọba yìí. Tẹ́ ẹ bá sì lọ wò dáadáa, àwọn ọba yìí, àwọn àáfàá ni wọ́n kó kinní ìjọ láti máa fi bá àwọn ọba ṣe àjọyọ̀ àti máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtọ̀ àwọn ọba láti máa fi ṣe ọdún. So wọ́n wá fix kinní yìí sí ọjọ́ ọdún ẹ̀yìn ọdún iléyá, àsìkò ọdún iléyá. Torí pé àsìkò ọdún iléyá yẹn yóò kó gbogbo èèyàn, gbogbo ọmọ ìlú tó wà lájò wọn ó ti wálé fún ọdún. So wọn ò lè kóra wọn jọ lásìkò yẹn láti ríra wọn, láti lè jọ ṣe àjọyọ̀ yẹn papọ̀. Irú ẹ̀ náà ni ìdọ̀bà náà ti ń ṣe ní Ìlọrin náà. Ìkórìíra, ẹ̀tanú àti ìlara ẹ̀sìn ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ́ yí pé kinní kan níjó la bẹ̀rẹ̀. Àwọn bàbá tí wọ́n ṣe lánàá, ẹ̀sìn Islam ti wà, ìṣẹ̀ṣe wà, kìrìsìtẹ́nì wà, ẹnìyàn kò sòpin ìyà kankan. Ṣùgbọ́n kórìíra ẹ̀sìn náà ló jẹ́ máa gbé gbogbo ohun tí ò ní túmọ̀ jáde nínú àsìkò yìí pé ẹ̀wò bí wọ́n ṣe múra ní Ìjẹ̀bú Òde, ẹ̀wò bí wọ́n ṣe múra ní Ìlọrin. Bó ni wọ́n ṣe múra ní Ìjẹ̀bú Òde tí wọn ò múra ní Ìlọrin? Ẹ dákun, ìmúra táwọn Ìlọrin, aburú wo ni ń bẹ ń bẹ? Ti Ìjẹ̀bú Òde kí ni nǹkan tó special ń bẹ tó, kí ni nǹkan tó dáyàtọ̀ ń bẹ tó fi á di pálá alápọ̀ndún? Okay, bàbá kan tẹ́ ń gbé káàkiri ní ìsìn, ṣé ń gbà àgbàlagbà tó dàgbà tó bá wọn tí wọ́n ṣe bí wọ́n ṣe ń ṣe òun? Ẹ dákun, ẹ̀kọ́ wo ni wọ́n fẹ́ kọ́ mọ? Kí la fẹ́ mú jáde ń bẹ? A wá máa pọ́n tí ó tó pọ́n, a máa pọ́n dùn. Ẹ jẹ́ á kó ń di ìlara ẹ̀sìn, ká kó ń di ìlara ẹ̀sìn ká lè bá a ní ìfọ̀kànbalẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á kó ń di ìlara ẹ̀sìn. Tí ìlara ẹ̀sìn yẹn bá lọ díìpù jù báyìí lọ, ó léwu fún wa. Gbogbo wa ló léwu fún o. Gbogbo wa ló léwu fún ilẹ̀ Yorùbá. Ọkàn everybody ò ní balẹ̀, àjọ máa sọ̀rọ̀ alọ́sọ̀rọ̀ alẹ́sẹ̀ ni. Ojúlówó ọmọ Yorùbá, èyí tèmi mú wá nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ sì ń ẹ̀rọ ayélujára lẹ́yìn kan ń wò, tẹ́ ẹ máa fi gba ọ̀rọ̀ kan rí, ẹ kíyèsí ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tí ó ń kálukú ọ̀jẹ̀ ní ń wá.